akoko ni na kaso keji logologo odun 2018 opo ojo lo ti ro ti le ti pa mu e pa wa mo a lo layo a gba layo ajalu bi kokon ko ko le ni kokon nu wa ogun kengun ke leye ko je ko se teni kokon a to wa le na olorun ba ge bi le bi ati asere lori wa ipe ka ma wa siwaju re pelu won edun okan wa pe yo fi da wa lohun olorun alagbara ibeere wa ti ojo ni pa fi le wa lowo amen jesu ipe ta tin toro lati ibeere odun loruko jesu ti wakati owo baba mi aso re je ko le je ko ba le e ta ba ti se ninu iwa ninu orin ninu ije ninu imu to n de na gbogbo won yi olojo ni olorun anu fanu re gbo ti wa amen e fu wo ta won omo wa omo kekeke won e te fi fun wa ninu ogbologbo odun e fi se dariji fun wa o wa di owo re olorun lori ileri re la wa gbe kale ire la wa ni akole lomiran a wa nfi igbagbo ba orin olorun igbagbo igbagbo aninu re baba mayo ko shati nitori ta ba be titi ta ba ri ami aye so pe nbo olorun wa gbe wa e tai ma fi wa ba wa yo ninu odun ni mo nbe jesu omo olorun ogo baba je ko buyo ninu aye wa whether I change olorun mi si ni wakati mo ko gba omo wa si waju re pataki jula awon omo mu awon omo kekeke ni ti won ko mo nkohun oba alabode orun baba mi whether je ko ba won lara mu e mo kirele ta ma gbe won lo si le wosan baba mi ba mi fi bo ni olu won agbaro re ba mi fi di won mu awon ton de wa ni ile iwe baba mi mo an gbo lorisirisi ibon lotun ibon losi baba mi me ko sha ta won mo wa ibi ta mo ma lo to ma di wahala taye ma se pe wa ko wa tona baba mi e kon rin si be iwo ba to tin pa omode mo fun wa tori awon ade wa ni awon aso wa re to fi bo wa lara aye esu esu me kon fa won ya ota me kon si won danu awon omode won ba mi to mole sinu aye won ba mi fogo re sinu aye won ma se fa omode won yi sile olu orun opo ninu olohun wo kayo kele baba mi ayi ni doctor jesus ayi lo ba to ma wo oko opo to wo ko awaye ni baba mi ma ba mi satu koko won ma ye kon accident ma ye kon ko lu eniyan ma ye kon ko lu won ani mo nbe jesus omo olorun to ku ki december ko lo sopin eledorun ra providence parish ajo owo re ijo ijo owo re idile kokon di owo re ajalu ibi me ko wonu leto wa wa a e mo kinile me ko wonu leto wa wa olokun lu ni aye ko mo bi to tin lu wa aye nri wa won ro pon o ri penu wa ndun sugbon wa na mi ran lati fa wahala imo aye ko di asan baba mi mo ta je ko di ofo ilere ati ma je mu re to ba wa dari na gbo yi eleyi ni ko ma woli ijo mimo ma se taro wa ese mi ma se taro wa ese oluso ma se taro ese awa agba sugbon awon mo ati won ko mo nko ohun eyi ni ko ma wo ninu ijo re baba mi aye me ko di di ijo yi otun e ko di di ijo yi ojo re anu me ko fi wa sile gbogbo ogo to ti se fun wa gbogbo wahala omo re losan loru ni bi sa ninu na ko ayokele re ni laarin ijo ni to n gbohun soke gege bi asiwaju rere to n sure fun wa baba mi re na je ko mo wa lori omo je ko mo wa lori emi je ko mo wa lori awon oju ro lu ijo mimo eni le sa san pe pata ba gbin woro ka kan sile eni yo ni opolopo gba ni ni gba ta si ko ba to gbogbo ire yi baba mi je ko wura ayo ninu aye wa esu ko fe wa fun ayo ninu ijo yi be ni ota ko fe wa fun ayo ninu ijo yi gbogbo imota lona kona baba mi olorun ba mi sodi temole mo wa nbe oli ijo mimo oba to n pedi ti ki n fini sile baba mi ma se fi wa sile oba adede oba aseda aro ma gbelebu re aro ma aso ala re aso alafia aso itura baba mi aye bere ko ja mo wa lowo ota re ko ja mo wa lowo oba to mi si ni imi si yere wa mi si wa ayo re baba je ko wonu aye wa ogo re je ko wonu aye wa omo na dowo re baba eyi le e ti sure fun omo yin baba e ma se fo omo yin sile alafia se on gbogbo o gbanu re sapa o se a o ko ile fun re baba mi wúrọ̀ fàdákà wa kò ní ṣùgbọ́n ẹni ọba tó ń pèsè fẹ́ yọjú ọ̀run ẹlẹ̀ ń pèsè fẹ́ ra ẹlẹ̀ ní ọ̀nà ara ọ̀nà ya ni baba mi ẹ pèsè fáwọn ọmọ inú agbo yìí nígbà tẹ pèsè fún wa ẹ̀mí ìmóore ẹ̀mí ìmúwáṣíwájú ẹ̀ wá fi jogún fún wa ọba tí kì í fi ni sílẹ̀ ọba tí kì í kọ́ ni sílẹ̀ ọba tá à ń képe nígbà gbogbo tó sì ń jẹ wa akéèpé oní ti ọjọ́ òní ni ọjọ́ ẹ̀sìn àkọ́kọ́ ọjọ́ àná àkọ́kọ́ a fi iṣẹ́ wa sílẹ̀ a fi ọ̀nà wa sílẹ̀ àtọ̀ wa àwọn ọmọ ẹ̀kọ́ wọn yóò dá wa lóhùn adẹ̀nú àpò ti dá wa lóhùn bàbá mi jẹ́ ká kọ́lù wá dúpa níwájú rẹ̀ jẹ́ kí ògùn náà jẹ́ kọ́lù wá bú yọ má ṣe fi wá sí olóòrùn àwọn máa lọ sílé ọ̀pọ̀ yóò máa padà lọ sí ibi iṣẹ́ ọba tó ń ṣe alpha àti omega
esin wa lo e wa pelu wa emi si wa esin ojo oni ma fi se asemo fun wa ibanuja kodokun ni aye wa wahala kodokun ni aye wa ayo re baba mi ko je ti wa awon ton woju ro olorun mi to ti nse lowo lowo aye ko ma se baje ota ko ma se baje je ti ogun na je ko buyo je kai ko le wa ba wa yo awon to de ti se fun baba mi ka san ko lori won oba to n gbo ti pe awon ti soaju wa gbo gbe be wa wa mi ti wa leda munu adu ko ma yo wa kun lo ko Christ Jesus ni mo bebe the Lord's Prayer. Our Father, who art in heaven, hallowed be thy name, thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. Lead us not into temptation, but deliver us from all evil. Thine the kingdom, power and the glory, forever and ever. Amen. Glory be to the Father, to thy Son, and to thy Holy Ghost. Glory be to the Father, to thy Son.